Kò sólókò lóko. Kò sólókò lóko. Àìsílé olóńgì ni ilé di ilé èkúté yìí. Ṣebí wọ́n ní bọ́lọ́jẹ́ ò bá kú oríta ò léwu koríko. Ayé ṣòro ẹni a ní kó kíni lẹ́yìn ló fẹ̀gún sọ́wọ́. Àṣeun dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe ni tó tún ń gbà ní. Ẹni a ní kó fẹ́ni lójú tó bàtà sẹ́nu. Ètùmàrè gbà wá lọ́wọ́ àfojú fẹ́ni ọ̀hún. Kò sólókò lóko. Bírọ̀bá lọ́lọ́gún ọdún ọjọ́ kan lòtítọ́ bá igi àbáfẹ̀yìntì ẹ̀gún ló fi ṣẹ̀ṣọ́. Ìmùtẹ́rí ẹni kà kò jálè gbóòórùn àṣebí o. Bí kò ilé ò bá pa nítòde o lè wọlé tán ni o. Ìmùtẹ́rí ẹni kà kò jálè gbóòórùn àṣebí o. Ìmùtẹ́rí ẹni kà kò jálè gbóòórùn àṣebí o. Kò sólókò lóko. Hospital ni. Ṣé wọ́n pín wọ́n bẹ́ẹ̀ ni? Mo ní believe it. Yesterday ló kúkú ní complications. Complications? Hello? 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 My love. Báwo ni? Mo okay. How are you too? Àdẹ̀kù alẹ́ àná. Mọ́mí ńkọ́? Wọ́n wà. Ọ̀rọ̀ wà o. Ọ̀rọ̀ náà là ń sọ lọ yìí. I need to take break, Junior. Hello? Hello, are you there? Mo wà ń bí. Junior, I am not okay. Mo mọ̀. But ìyẹn ò mí pé ká break up now. Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin mi àti ẹ kò jẹ́ kí n lè fìfẹ́ hàn tààràtàrà sí ẹ bó ṣe yẹ kí n fìfẹ́ hàn sí ẹ? Olóládé, gbogbo ẹ̀ ló yé mi. Surely with time, everything máa wà okay. Èmi kò mọ̀ pé o need time láti padà sí bó ṣe wà bí ti tẹ́lẹ̀. Má jẹ́ fi tèmi dá ẹ dúró, Junior. I am. I'm fine with everything. I mean, You deserve lots to be happy. You deserve to be a happy man. But I'm happy. Junior, I am not happy. I just need space for myself. ó dẹ̀ lè dá ṣe yẹn. I can. And I will. I'm sorry, Junior. I'm sorry. I could be there for you. Hello? Lolade? I will. That I'm always with you. Ayọ̀ ọkàn mi. Olólùfẹ́ ọkàn mi. Come in. Good day, sir. Good day. Láàpẹ́ ẹlẹ́rìn. Mo kò mọ̀ sí bí inú ni, sir.
Look come, ẹni tó bímọ gan wọn rí nǹkan kan fún wọn ìbínú lásán. 10 minutes ago lèmi try gbogbo ra nìyẹn. I don't care. I don't care. Ẹ má bínú, ọ̀dọ̀ mọ́mì ló ti pè mí díẹ̀ ní sir. Àárí kankan gbọ́. Excuses all the time. I'm very sorry, sir. Èmi náà wà lára mi. I know a lot is happening within your family unit. Yeah, sad though, but òótọ́ ni ká máa sọ ara ẹ̀. Torí difference wà láàrin èèyàn bí èmi tó lókìkí, who is a corporate big time player, àti irú ẹ̀yin tẹ́ freelance ẹ̀kan rìn kiri báyìí. Òun ni pé ẹ mọ bó ṣe máa separate business and private life. Gbogbo ẹ̀ lẹ́kọ̀ọ́ papọ̀, and it doesn't work like that. It doesn't. It doesn't. Má bínú, sir. I'm sorry. So allow. Anyway, jẹ́ ká bẹ̀rẹ̀ nǹkan tá a ṣe. Ká bẹ̀rẹ̀. I'm sorry, sir. Oh. Bèbí tà ní kó fẹ́ wá ojú ló mọ́ wá kàkà kó ṣe ti wá ẹnu ẹ̀ ló wà yẹn. Bọ́sẹ̀. Sọ́ọ̀ta o. Bọ́sẹ̀ kò dá o wo kò dá bọ́sẹ̀ kájọ wà nínú ilé ká máa yọjú síra wa ọkọ àtìyàwó kò dá bọ́sẹ̀ kò dá. Èmi ló yin mú sí àwọn bàbá rẹ ló yin mú sí. Gbogbo ẹ̀ ló dá ìgbà téèyàn bá sí sọ́kàwé ilẹ̀ báyìí tí ń rùn. Ìyẹn mi náà. Kí ni? Bọ́sẹ̀. Gbogbo ayé bẹ̀ ń wò tó yín. Adé gbèsùbọ̀ ẹ̀ kí n máa ń ṣe ẹ gan ó máa ń ṣe bí gílọ́gbò orúkọ ẹ̀ kí ìjì ẹ ìwọ náà dà kí ni. Fi mí lẹ̀ òjé fún mi. Ìgbà tí mo ti tẹ̀ fún ẹ gílì tí mo ti tẹ̀ fún Fi mí lẹ̀ jàre kí lọ tẹ̀ fọ́ ọjọ́ ẹ̀kọ́. Bọ́sẹ̀ o èmi máa lu ẹ̀gbó ìwà ṣe ẹ gan. Fi mí lẹ̀. Gbàgbàrà fara burúkú balẹ̀ kéde gan. À ń gbé súnmọ́ yẹn à ń sọ à ń fojú sọ à ń para sọ à ń ṣe báyìí. Fi mí lẹ̀ jàre. O ṣe bẹ́ẹ̀ ni pé kò dá mọ̀. Tá a bá wí sí wà níwọ̀ kan ọmọ ìgboro. Ìgboro náà dẹ̀. Kí ni ìpàdé èèyàn gidi? Fi mí lẹ̀ jàre. Ṣọ́ọ̀rẹ̀ o. Kí ni ìpàdé èèyàn gidi àtàsínwín? Èmi lè súnmọ́ ta ni. Èmi la sínwín o. Èmi la sínwín. Ìwọ tó sá kúrò láàrú. Èmi odidi ọ̀rẹ́ ọba la sínwín. Kí ni òun dà? Ọ̀rẹ́ ọba òun dà? Ọ̀rẹ́ ọba bí ọ̀rẹ́ olòṣì ìwọ ọ̀rẹ́ ọba. A tó yí ẹ o kò dá nǹkan kan mọ̀. Ọ̀rẹ́ ọba. Kíni bàbá alájọ ṣé lóòótọ́ ni pé olórí lóyún. Ṣèbí mo ti sínwín máa bí ìlọ́wọ́ sínú. Bàbá alájọ ọkọ tèmi èèyàn pàtàkì. Bọ̀rọ̀kìnní. Ó yá sọ fún mi ṣé lóòótọ́ ni. Wo ṣe wà wọlé. Wọlé síbò. Ìlú ilé náà. Ó bẹ̀rẹ̀ ní jáde wọlé lọ́sàn-án gan. Lọ́sàn-án gan àfin la máa fi bí ni. Èmi ò bọ́ wọlé o. Àfin la fi bí. Mo ní mi ò wọlé ìdí ọjà lèmi wà. Mo ti sọ fún ẹgbọ́n yẹn. Ó yá sọ fún mi lóòótọ́. Mo ti sọ. A ní sọ́n lóyún lóòótọ́. Ṣé o máa wọlé? Ó dà wọn ń wọlé lálẹ́.
wà wọlé lálẹ́ ọ̀yà jà ká kọ́. Kájọkọ́ ẹ̀wọ̀ wọ́ọ̀hún ọwọ́ òun rẹ̀ tìrìtìrì ọ̀yà dá mi lóhùn. Ètè ó jáde bọ́sẹ̀. Dá mi lóhùn ṣé lóòótọ́ ni. Ẹ̀wẹ̀ lóòótọ́ ni. Oríṣiríṣi olórí lóyún. Àṣewò mọ̀ pé àwa márùndín ní iṣẹ́ Ọlọ́run ni ọmọ ọba tó kú ní ọjọ́sí òun ni Ọlọ́run fi sínú olórí. Ọmọ ọba tó kú lọ́jọ́sí. Bẹ́ẹ̀ni. Kò sí làákàyè inú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Kò sọgbọ́n kankan nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Ọmọ ọba tó kú ló wá tún padà dé. Àmọ́ ọ̀gá o wọ́n mọ̀ dàgbà díẹ̀. Kí n tiwa àṣà àwa la ṣe síbẹ̀ ni. Àfi kan yá rúre kan sọ̀rẹ́ o. Àmín o. Àmín o. Wọ́n ti dàgbà o. Àmín o. Olórí lóyún. Ẹgbẹ́sẹ̀ lọ́nà. Kí ni? Kùndí ń bẹ jàre o. Pọ̀nmọ́ tí mo yí láta. Wo kọ́sọ́mà kọ́ láwọn eléyìí àwọn eléyìí ṣe kọ́sọ́mà. Kọ́sọ́mà tèmi ni. Àjèjì làwọn eléyìí. Èwo lẹ fẹ́ rà ń bẹ jèrè. Ẹ lẹ o ẹ bọ̀dà. Ẹ wo kò sí wàhálà ẹ jẹ́ kí a tètè sọ pa ìpàdé ta nílé òní. Àbí ìpàdé ò lè wá sí. Bàbá ìpàdé tá a wá ṣe ń gbìjò ní ìpọ̀rọ̀ lẹ̀ níbí. Ilẹ̀ ìpàdé tí wọn ò gbọ́ rí àbí tá a bá gbọ́ làwọn sọ. Kí lẹ̀ ń wí ẹ gbọ́ kí ni rí mo lẹ́yìn àti àwọn wo ni ò sọ kankan ní ìjíròrò lórí ọ̀rọ̀ lẹ̀lú tá a bá wá tèmi jókòó tí mo fẹ̀yìntì tèmi fi jókòó síbí. Ilẹ̀ ìlú ilẹ̀ wo nu. Bàbá ti sáré gbàgbé gbogbo nǹkan tá a ṣiṣẹ́ láìpẹ́ bíi. Bàbá ilẹ̀ tá à ń bá ọba Aláolú dù ilẹ̀ ẹgbẹ́ ọ̀dọ́ ẹ rántí mọ́ ni. Ilẹ̀ aṣẹ́gìtà tó fún lù. Ní kíni. Ilẹ̀ aṣẹ́gìtà ni ìyá fún lù. Èyí ṣe kí bàbá ṣe àìsàn kan tó dé. Bàbá ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mo fẹ́ béèrè ìbéèrè ká ẹ má bínú o ọtí wo lẹsẹ̀ mú tán sí. Èmi ọtí. Ẹ̀rọ tí lẹ́nu mi. Kí ló wá ń ṣe bàbá tó ń ṣe pé wọn ò rántí nǹkan tá a sọ lọ́jọ́ òní láìpẹ́ kò jìnnà tá a sọ. Bàbá tí sọkọ mi o. Ẹ sì ń ṣe bí ẹni pé ìrántí nǹkan tá a ṣẹ̀ṣẹ̀ sọ tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ sọ. Ibi tẹ bá rán létí ní mọ̀. Omi ti padà mú. Bàbá ìrántí nǹkan kan. Ọ̀rọ̀ ti fò gan náà. Ẹ wo mo tẹ́ ẹ fẹ́ gbé wá yẹn mi ò fẹ́ ẹ tẹ̀ síbí ṣé kìí ṣe pé ẹ ní òtútù abẹ́ síkì káwa tó débi. Èmi. Nítorí wípé ibi ilẹ̀ wa ẹ̀yin ládẹ̀ wá bá gbogbo ìtẹ́ ń ṣe bí ìgbà tí ọ̀rọ̀ ti fọ́ ẹ̀fọ́ gan-an ní yìí o. Ìrí kankan nù yín tẹ́lẹ̀. Ẹ wo bí wọ́n ṣe ń ṣe bí ẹni pé wọn ò lè rántí nǹkan tá a ṣẹ̀ṣẹ̀ sọ tán ní ìsìn. Ó ṣeé ṣe. Ọ̀fun gbẹ̀mí. Àmì òkú fún ẹ. Ó tún gbé bẹ́ẹ̀ tún ní ọ̀rọ̀ kankan tó wúlò tẹ́ rántí. Ìyá ibi wọ́n sọ̀rọ̀ sí kẹ́yìn mo ní ẹjẹ́ ọ̀fun gbẹ bàbá. Ọ̀fun gbẹ̀mí. Ẹ ṣe jẹ́ àṣètò nǹkan tí bàbá ó yàgbé rẹ̀ gbẹ. Ọba ti jẹ yín wọ́n ti fẹ́ fọ ẹnu lẹ ti dojú ọ̀rọ̀ rú ẹ rántí kankan. Nígbà wo sí gbà wo. Kábíyèsí bí mo ṣe ń bàbọ̀ ẹ má wulẹ̀ sọ̀rọ̀ ayín lẹ́nu lórí ọ̀rọ̀ ilẹ̀ tó wà nílẹ̀ ńgbà tẹ́ ẹ ti nírú wa ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀ èmi ò parí gbogbo iṣẹ́ ń parí iṣẹ́. Èwo náà là ń béèrè lọ́wọ́ ẹ̀ ọ̀nà wo ló fẹ́ gbà yanjú ẹ̀ tó rí nǹkan kan sọ látàárọ̀ ọ̀rọ̀ ìrìn wà nílé ó ti kọjá ẹ̀rín o torí tí mo gbọ́ ni pé wọ́n ní gbogbo tànlú yìí ọwọ́ bàbá tó ń rọ́bọ̀ yẹn ló wá. Kábíyèsí ẹ wo ẹnìkan ò rí lẹ̀ ha máa lórí ọ̀rọ̀ ilẹ̀ yìí àwa gan orí la fi rìn délẹ̀ yìí kì í ṣẹ̀ṣẹ̀ ilẹ̀ wo lẹ́nìkan ha máa ẹ wo n tí ẹ rí wọn wí kọ̀ọ̀kan o Kábíyèsí ẹ wo èmi gan tẹ́ ń wo ìwọ̀n gbádùn o. O gbádùn. N ò gbádùn Kábíyèsí n ò gbádùn bẹ́ẹ̀ mi bá ṣe fẹ́ kọ́rọ̀ lọ ní ọ̀lọ́. Ẹjọ́ fẹ́ gbòòtọ́. Mọ̀ ń gbọ́ yín. Mo fẹ́ gbòòtọ́ bẹ́ẹ̀ orílẹ̀ tá à ń sọ yìí kò jẹ́ mi lóògùn kankan mi ò kíá àdó kíá mo kàn fẹ́ fi títóbi bí hàn mo fẹ́ fi àjùlọ hàn wọ́n ni. Kábíyèsí títóbi àjùlọ ọba nìyí ẹ bá lórí ohun gbogbo ni
ẹ̀bà lórí oṣù ẹ̀bà lórí àjẹ́ ẹ̀bà lórí lọ́bọ̀lẹ́gùn kíni wọ́n ń gbé ká kíni wọ́n ń halẹ̀ sí ẹ mọ̀ wulẹ̀ pé ẹsẹ̀ máa fàjù lọ́wọ́ ẹnì kankan ọlá iyì ògo àti gbogbo ntọ́lọ̀ fún yín ó tà káàkiri gbogbo àgbáyé ni òmùgọ̀ èèyàn ní òpó wọn ọmọ rírì títóbi yín ẹsẹ̀ wà títóbi lẹ́fẹ̀ẹ́ mi hàn. ṣe okúròyìn ṣé Débọ́lá rò pé Débọ́lá wà gbogbo yẹn ó jọ lójú Débọ́lá tí ò kò máa kí olórí burúkú kò máa ń Débọ́lá. kábíyèsí òní náà gbogbo ẹ̀ yanjú ẹ̀yin ẹ̀ sá dàmídà ẹ fi mí lẹ̀ dàmídà gbogbo ẹ̀ wọ́n yanjú ẹ̀ ẹ̀yin ẹ̀ sá máa wò ẹ̀yin ẹ̀ máa wò ó ti yín ẹ̀ máa wò ó ti yín kábíyèsí. wo tó o bá rí ṣe n tí mo máa ṣe fún ẹ ní pé ẹ mọ ti mọ kábíyèsí mo mọ pé dàndọ́lá ni mo ti mọ mo mọ ó ti mọ ṣùgbọ́n tó o bá wá rí ṣe o tó o rí ṣe lẹ́yìn gbogbo ẹnu tó lè tó o ní rẹ́nu rẹ́rìn mọ́. Now 25,000 likes how come báwo ló ṣe wá kéré báyìí. ọgbọ́n ọkọ̀ tí mo sọ ni lọ́ládé ẹ má bínú sá. kí ni gbogbo eléyìí náà my career is in crisis o dey fà bí gbìn. ẹ má bínú. ẹ ṣe apology ló fẹ́ boost social media rating mi ni ṣe apology ni this is how the amount of likes tí mo máa ní naturally my followers are dwindling. ṣé wọ́n kọ́ ló kọ́ mi pé social media is a in thing ni wọ́n kọ́ ni wọ́n náà wo ohun rẹ̀ ó bú sàdá lánàá now nísìn ó wá dúró ṣígí bí ṣìgìdì ni. ẹ má bínú sir, I'll work on it sir. I'm sorry sir. kọ́ńkọ́ń tiẹ̀ wà náà kí ló ń ṣẹlẹ̀ gangan what's wrong mo mọ̀ pé o mention tàbúrò ẹ̀ but ṣé nǹkan mi tún wà ṣá. I'm fine, sir. Oh, look at me. Me, Okola. I'm not a fool. I never said that, sir. I understand, sir. I'm going to share any family may not show me off balance, but I'm just wondering why my family all the time. It's okay. Everything will be fine. Borokini. Bàbá Alájọ. Bọ̀dá alákọ̀wé làwọn fẹ́ rí yín. Alákọ̀wé. Gbogbo èèyàn alákọ̀wé lọ́dọ̀ tí. Ẹ wá jọjú sí wọn. Kì í yọjú sí dání. Kì í yọjú sájèjì. Àjèjì bò ó. Tẹ bá sì wá gbọ́rọ̀ ẹnu wọn. Ọ̀rọ̀ ẹnu wọn dùn gan ni o. Ẹ fẹ́ lè mọ̀ pa wọn lẹ́nu lá. Ẹ lọ ra búrẹ́dì sí kó mu. Kó bẹ́ẹ̀ sí nílà. Bàbá Alájọ. Kí ni? Àyìn náà wá rí. Ṣé ẹ rí nǹkan mi? Mo rí. Ẹ wá jọjú sí. Jọjú sí ibi tí báwo? Àyíjà jọjú jì máa kàn lọ jọjú sí ni. Àpèjì bí bò Bàbá Wọ́n lọ fi ńlá. Alájọ. Kéde gan. A ní ìjọjú sí wọn làwọn fẹ́ rí yín. Wọ́n lọ́yìn gangan làwọn wá rí. Àbẹ̀rù ń bà yín ni. Ẹ̀rù ń bà mí bíi ti báwo? Ẹ̀rù ògbódò èmi lè rà bà. Ṣé ẹ wojú wọn ni? Mo rí. Àfi bíi pé ọlọ́pàá ni wọn àbí àwọn tí wọ́n ń pààyàn. Ìyẹn ni kí mi wá lọ bá. Bàbá Alájọ. Kí ni? Ṣé ọwọ́ yín ò mọ̀ ni? Iṣẹ́ ọwọ́ yín ò mọ̀. Ẹ̀yin lẹ́mọ̀. Ó yá ọjọ́. Ìyẹn lọ pé wọ́n wá. Kí n pè wọ́n wá? Ìyẹn pé wọ́n kó máa bọ̀. Kó máa bọ̀. Wọ́n ní ẹ máa bọ̀. Ẹ bọ̀ ṣáájá ni wọ́n ni. Ẹ káàsán sá. Yes sir. Ẹ ṣáà máa fi àlàbá yín. Mo jẹun tó ní àlàáfíà bò. Ẹ má bínú. Olúṣọlá lórúkọ mi àti ìlú ńlá mo ti wá. Ẹ pọ̀ lẹ́wọ́. Mo kàn ṣe wá ní pé kí n tẹ̀ ṣeré dé ààfin bọ̀ kí n tó ṣeré dé ààfin kí n kọ́ dà kíní sára náà kójú ó lè ṣá prapra. Ṣé o wá ṣá prapra? Ó ti ń ṣá náà. Ó ti program àbí? Ẹ náà já sí wọ́n ní baálẹ̀ yìí àbí ọba louis ọba náà wọ́n ní ọba louis pé ó lé ńlẹ̀ gan so kí n dà nǹkan sára kí oníwèé la fi ń wo wèrè. Mi ò mọ̀ pa sí wíní. Àìrọ̀ kò ń ṣe bẹ́ẹ̀ nílùú ńlá bá ṣe máa ń sọ nìyẹn slang ni normal slang la máa ń ju síra wa ni. Ṣé yìí sà. Kí ló dé báyìí wo ni dẹ́n fọwọ́ tẹ̀mí ni ṣé bẹ́ẹ̀ tẹ̀ fẹ́ lára mi ni kí ni gbogbo ilé. Abẹ́ bá bínú ẹ rí ní nílùú ńlá tí ó tẹ̀mí tiwa bá ṣe máa ń ṣe nìyẹn àwọn tá a bá ti close mọ́ bẹ́ẹ̀ máa fọ́ tap wọn pé ṣé ọ̀rọ̀ mi yé. tó o bá tún fọwọ́ kàn mí ṣé o sì
kíde gan o fẹ́ béèrè nípa kábíyèsí ó mọ̀ náà fi ni abẹ́yẹ wo ni gbogbo bẹ́ẹ̀ ẹ̀ fọwọ́ tẹ̀mí òun fẹ́ fọwọ́ tẹ̀mí òun dẹ̀ fọwọ́ tẹ̀mí kíde gan. ẹ má bínú ẹ mọ̀ kí n tẹ̀ tó lọ sáfìn yẹn náà kí n kò da nǹkan sára mo yẹ sọ lẹ́ẹ̀kan yẹn ṣe mọ̀ so that a lè gbé lọ wọn ní kábíyèsí yẹn burú gan. àwa ẹ̀ṣẹ́ ẹ̀sìn wín. nǹkan tí àwọn aráàlú sọ ni o. ẹ kí ló kàn sí mi pẹ̀lú àwọn aráàlú sọ wọ́n gbọ́ wèrè ni kí n tẹ̀lé pẹ̀lú wọn nílé mi kí o fẹ́ fọwọ́ kàn mí ẹ gbà mí o. ẹ mọ ṣe mi ò rí lè mo kàn ń ṣeré ni nǹkan tó ń sọ. eré kí ló ń ṣe yẹn eré ìwé lówó nìyẹn kí dènà kí ṣe ìbọn ìbọn ti rí olójú ọ̀dà àbíkan pọ̀ ẹ̀. mo máa dáná. ẹ mọ ṣẹlẹ̀ kò tí tó fàjà eré là ń ṣe ọ̀rọ̀ là ń sọ. mo gbé oníkọ̀fọ̀ kò tó fàjà nílé mi ò wá ń béèrè ọ̀rọ̀ ọmọ náà fi ni. kí ìdè gan-an kí ìṣe ẹ má gbà mí kẹ nílé mi ẹ wá wò ó tó bá tún dì mí mú tó bá tún dì mí mú bí ẹni tó bá tó lọ ṣàjà ó ṣàjà gẹlẹtẹ ẹ kí ni gẹ́gẹ́ ó wọlé bí gẹ́gẹ́ lẹ́ẹ̀kan gẹ́gẹ́ àbí ìwọ ó wà nù Indian film àbí kí ni. má fọwọ́ kàn mí kí ló dé gan kíde oye gbogbo rọ̀bọ̀ lóbi tó fi lọ mí kí gbogbo rọ́bìṣì tó fi lọ mí èmi ò fẹ́ gbogbo kíni. ẹni sùúrù. èmi ò láìkí ariwo gan ṣùgbọ́n wo máa pariwo ètò fún mi orúkọ mi léwo ni o ẹ mọ̀ gan. n kò ní kí wọ́n mọ bílẹ̀ ṣe rí náà ni ọba yín ṣéyàn gidi ni. máa sọ wo ṣé orí o ti kàn mí léwo o já mi lé ẹ̀kọ́ náà gbogbo ẹ̀ ló máa gbọ́ wo ọba wa ṣé ó burú ṣá ó burú ó burú bí ìjọ ẹ̀jẹ̀ ni o ṣé ojú ẹ̀ máa ń ṣáná wáyì o kò tí gbọ́ o ti gbọ́ o ti gbọ́ ìgbà ló dé lù. mo ṣe ń wọlé nsìn ni. o lè gbọ́ ìyàwó kábíyèsí olórí o ti lóyún. èwo náà ìyàwó kan lè lóní. àwọn bá máa ń ní ìyàwó tó pọ̀. olórí ti lóyún àgbàlagbà wà wọ́n ṣe ló ń fa arúgbó lára lóyún bó oyún tó wà nù ẹ̀ Túndé rè Adétúndé ló máa jẹ́ o ọmọ tó kú ní lọ́jọ́sí ni Ọlọ́run dá padà sí níkùn. ọmọ kan ti kú tẹ́lẹ̀. kò ì bí o ṣùgbọ́n mo mọ̀ ọmọ yìí ló wà nínú ẹ̀. wọ́n bá jíròrò wọ́n ti lé kó lù. kí ló ṣe. èmi mọ̀ àwọn ìwé náà ṣe bí olórí kórè. ọ̀tún wọ́n máa nà tún o àwọn kìlọ̀ ń porúkọ ẹ̀ wọ́n lù ọ̀tún wọ́n lù bẹ́ẹ̀ nílùú aṣọ òfin ni wọ́n lù gidi. kí lè ṣe. wọ́n lù gidi ọmọ tó máa tọ́ pé wọ́n lù yàn gidi wọ́n fún ní kíní wọ́n fún ní káfà wọ́n fún káfà báyìí. ẹ náà ti jaari. èmi kẹ kò sí tàjí mo ní ìjọba ìrè ìwọ tí wọ́n gbọ́ wọ́n. kí lè ṣe gan tó fi ń lù kí lè ṣe. orí ẹ̀ kò pé ni èèyàn àṣìbáyìí ọmọ kan gbákejì ọba mo rò kó sẹ́wọ́n èmi gan ti jẹ́ pé kòríkòsùn ọba yìí ṣe báyìí. kòríkòsùn ọba ni. ọmọ yóò dáyọ̀ mọ́ mo ṣẹ́ wọ̀ lórí mi. ó dáyọ̀ mọ́ owó mi. ó ṣe jẹ́ Fẹlá ló kú. Why did my only brother have to die? kò sẹ́ni tó lè dáhùn yẹn náà àfi Ọlọ́run. kò sọ̀rọ̀ Ọlọ́run kankan bí báyìí. Ọlọ́run tó wò sí títí àbúrò mi fi kú. Ó tún kù díẹ̀ náà kí mọ́mì mi tẹ̀lé lọ. Ẹ̀mí mọ́mì alábáwò fífà lòun ní tiẹ̀ náà. Kò kí n ṣe fífà sà. Wọ́n lóyún ó dẹ̀ kù díẹ̀ kí wọ́n ní miscarriage. Oyún. Mọ̀ ni. Of course mo mọ̀ báwo ni mi ṣe ní mọ̀ mo mọ̀ mi ò kàn mọ̀ pé ó le tó bẹ́ẹ̀ yẹn ni. Ó le jù bẹ́ẹ̀ yẹn lọ sà. It was really scary.
kò yẹ kí n wá rí ẹ. Jáde kúrò náà apartment yìí bọ́ síta. tí ẹ̀gbọ́n nǹkan tí mo fẹ́ sọ Susan. bí ti báwo. ìwọ nìkan ni mo lè wá bá. lọ́dọ̀dé tí ó ti break up pẹ̀lú mi. mo dẹ̀ mọ̀ kọ́ tí mo lè ṣe mọ́ just so confused. Please don't push me away. Borokini. Má bínú. Má bínú. Mo ti try láti reach mi ò dẹ̀ succeed. Mo á fi pé ọ̀nà tí mo tún lè gbà reach ni pé kí n pè ẹ́. Láolú, má bínú. Sori nǹkan tí mo ṣe fẹ́ bá sọ̀rọ̀ wà very very important. Àlá kan ni mo lá lálẹ́ àná ó bà mí lẹ́rù gan. Ó dẹ̀ ní í ṣe pẹ̀lú ọmọ tó wà nínú ẹ̀. Kò ní dá fún wa àtàlà tó lá ló ṣe. Àjọ jẹ ní ìkọ̀kọ̀, àjọ mu ní gbangba, àjọ ń jẹ gbádùn ayé. Imú o máa ní ìka o, à ń gbóòórùn ara wa, ò jẹ́ agbóòórùn aṣebi. Ẹni a ní ó fẹ́ ni lójú, ata ló fi sẹ́nu, èyí a ní ó kí ni lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́. Ẹni a fẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni, ara la mọ̀, a ò mọ̀nú. Yé o, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o.